wí fún àlejò kó lọ ti ṣaṣa ara bàgó. èmi la ò ní yọ̀ sí bá a ti gbẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí bàbá. wọ́n ti ń sìn tó ń pe ààrẹ Gani Adams lọ́mọ àlè ilẹ̀ Yorùbá. wọ́n ní Fúlàní ló kó 300 million fún ẹ̀wọ̀n ààrẹ mi ò ní fi allegedly sí. àwọn ọmọ OPC Gani ti àwọn ọmọ OPC síta wọ́n ti fún ọba Bariga ní èsì ọ̀rọ̀ mẹ́hàn àní wàá gbọ́. kí ló ń járe ọ̀nà Kakanfò ṣéde Yorùbá ní Kakanfò ó ti o olórí ogun ilẹ̀ Yorùbá gangan ọ̀ṣọ́ọ̀sì ni ẹgbẹ̀rún ọdún 6 tí wọ́n ti jẹ́ gbẹ̀yìn ni. ọkọ̀ jẹ́ Kakanfò ṣé ìwọ tó ẹ pé orí gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ní street ìwọ ni o máa fún odindi ààrẹ ọ̀nà Kakanfò ní ọ̀dà through social media. ẹnu àgbà lóbi tí gbó lóòótọ́ o wọ́n ní tọmọdé bá kọyán alẹ́ àgbà fìtàn balẹ̀. ní Àkànbí Ọmọgbọ́láhàn Jagunmólú. ọkọ tẹ́mi fẹ́ sọ ni wípé Ìbà Gani Adams Ṣèyí Mákindé alábòsí ni Ṣèyí Mákindé o. ẹ̀yà tó ń dà wá láàmú ìwọ̀n believe nínú western education. àwọn ọba tó làṣẹ lẹ́nu ọ̀ tí ì sọ pé ààrẹ ó yá o àti bá gómìnà sọ̀rọ̀ o wọ́n wá jẹ́ kí ààrẹ kó wá wò wá níta ló ràn. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwó. ọpẹ́ o gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Oòduà Tinubu ṣe kinní kan tó jọ mí lójú nínú èyí tẹ́ ẹ̀fìrì fọ́nrán kinní ọ̀hún àtàwọn àgbààgbà Yorùbá kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni pé Tinubu pe ìpàdé kan láìpẹ́ yìí níbi tó ti pe gbogbo àwọn àgbààgbà Yorùbá àwọn tí Àrẹwà Fúlàní Haúsá àtàwọn Ìgbò ibẹ̀ ló ti ní kí wọ́n jókòó wípé kí la fẹ́ ṣe gan tí ká máa bá Nàìjíríà ọ̀hún lọ ni àbí ká pín kinní ọ̀hún ní region by region nínú èyí tá a ti ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá gbàgbé lọ́dún díẹ̀ sẹ́yìn òun náà la ń pariwo wípé ohun tá a fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni Yorùbá nation lẹ́yìn èyí tá a pariwo ẹ̀ òun náà ni wọ́n gbé Sunday Igboho jù sátìmọ́lé nígbà náà ṣùgbọ́n ṣá o lẹ́yìn èyí ó ní Tinubu sọ wípé ó ń fẹ́ di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn àgbààgbà Yorùbá sì bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ tí wọ́n ní pé ohun tá à ń pè ní Yorùbá nation kò lè tẹ̀ wá lọ́wọ́ báyìí tọ́ba wá rí bẹ́ẹ̀ wípé kò lè tẹ̀ wá lọ́wọ́ wọ́n ní ohun tá a yín láti ṣe òun náà ni wípé láti jẹ́ kó jẹ́ wípé ẹni tó jẹ́ ọmọ Yorùbá tó fẹ́ lọ fún ipò náà wípé gbogbo wa ká pa wọ́pọ̀ ká support ẹ̀ ìyẹn Bọ́lá Ahmed Tinubu gbogbo ọmọ Yorùbá sì gbà láti ṣe bẹ́ẹ̀ nínú èyí Tinubu fi ń dá àwọn ọmọ Yorùbá lójú ńgbà náà wípé lórí ọ̀rọ̀ Yorùbá nation òun wá nǹkan kan ṣe sí i ṣùgbọ́n nígbà tí Tinubu dórí àlééfà òun tan kínní ọ̀hún ò rí bẹ́ẹ̀ lójú àwọn èèyàn ṣùgbọ́n ṣá o ohun tí àwọn èèyàn wá ń pariwo fún nínú èyí tí Tinubu fi ń dá wọn lójú náà ni pé a máa pín Nàìjíríà sí ẹ̀ka léyìí tí wọ́n ń pè ní region yẹn ni pé Yorùbá ilẹ̀ ti Yorùbá ọ̀tọ̀ níbẹ̀ náà ni ilẹ̀ tàwọn Haúsá àtàwọn Yíbò gbogbo ẹ̀ máa wà lọ́tọ̀ọ̀tọ̀ ìyẹn ní abala àkọ́kọ́ tí wọ́n fi hàn wá nínú fọ́nrán tẹ́ fẹ́ wò yìí ẹ sì gbọ́n tí àwọn àgbààgbà Yorùbá sọ ìkejì tó tún jáde nínú ọ̀rọ̀ ọ̀hún òun náà ni ti ọ̀rọ̀ Ìbà Gani Adams torí pé kinní ọ̀hún wọ́n kàn ń pa léwé ni wọ́n pa kinní ọ̀hún légbò ọ̀rọ̀ Ìbà Gani Adams kinní ọ̀hún tún dárúkèrúdò sáàrin àwọn ọmọ Yorùbá níbi tí àwọn kan ti sọ wípé kí Ìbà Gani kó di gbádàgbọ̀n kó máa lọ o àwọn kan ń sọ wípé ó yẹ Ìbà Gani Adams wípé kójú ó yẹ àfihàn Ọ̀yọ́ lọ ṣùgbọ́n ṣá o ọba wa kan ti jáde ìyẹn ọba Bariga níbi tó ti ń ṣàlàyé wípé Sunday Igboho ti fẹ́ gboyè tuntun kan oyè tuntun ọ̀hún ó náà làwọn ọmọ Ìbà Gani Adams gbọ́ tí wọ́n fi fọ́n ta o níbi tí wọ́n ti ń ṣàwọn ọ̀rọ̀ tó lágbára nínú ọ̀rọ̀ tí ọba sì sọ ńgbà náà wọ́n ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò èyí tí Ìbà Gani Adams jẹ wípé ọba Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ tó sì fi Ìbà Gani Adams jẹ oyè náà wípé wọ́n fi kinní ọ̀hún wọ́wọ́ jáde lọ́wọ́ àwọn Fúlàní ni wọ́n ní oyè tí Ìbà Gani Adams gbà yìí wípé 300 million náà fi gboyè náà wípé ọba Adéyẹmí Aláàfin tọ̀yọ́ 200 million náà lọ́kàgùn sídìí ẹ̀ àti pẹ̀lú wípé Ìbà Gani Adams 100 million ló gbà lórí kinní ọ̀hún nínú èyí tí wọ́n sọ wípé pé kinní ọ̀hún ṣe ń lọ́ngbà náà nìyẹn wípé wí ọ̀hún bí ìgbà tán bá fi ṣe owó business ni o wípé láyé ò lè rí Ìbà Gani Adams tó sọ wípé òun fẹ́ wá àwọn ọmọ àbí òun fẹ́ máa wá àwọn Fúlàní káàkiri nítorí pé ó ti jẹ́ dòdò kò lè sòdodo ọba Bariga wá ń sọ nínú ọ̀rọ̀ wọn wípé oyè kan wà oyè àtàtà tó jẹ́ oyè àwọn jagunjagun wípé Sunday Igboho náà lóye ọ̀hún sì tọ́ sí ibẹ̀ ni màmá mi tí gbogbo èmi mọ̀ sí Yeye Dára ti jáde gbàyàgbàyà wípé àṣírí Ìbà Gani Adams ti tú o láti fi àwọn fọ́nrán ọ̀hún sójú fọ́nrán wọn níbi tí àwọn ọmọ Ìbà Gani Adams ti ń sọ burúkú ọ̀rọ̀ padà sí ọba Bariga lórí èyí tí wọ́n sọ yìí bẹ́ẹ̀ náà ni màmá mi kan ti jáde lórí ọ̀rọ̀ wọn tán ní àṣírí ti tú o pàápàá lórí Ìbà Gani Adams àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ẹ wo ọ̀rọ̀ pọ̀ tí ẹ gbọ́ nínú fọ́nrán tí wọ́n fi hàn wáyé torí fọ́nrán ọ̀hún gùn díẹ̀ níbi tí àwọn àgbààgbà Yorùbá ti kẹnu bọ̀rọ̀ wípé kájẹ́kádá dúró ni àwọn ọmọ Yorùbá wọ́n sì ní wípé bí abábílá dúró àwọn ọmọ Yorùbá lásán population wájú àwọn èèyàn tó wà nílùú Ghana lọ ṣùgbọ́n ṣá o ẹ wá gbọ́n tí Ìbà Gani Adams fi dá padà fún wọn ẹ wá gbọ́n tí ọba Bariga sọ ẹ sì wá gbọ́n tí àwọn ọmọ ẹ̀yìn Ìbà Gani Adams fi dá padà fún ọba Bariga ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀
wàá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tẹ̀yìn gbọ́ wá pé ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwọn ń bẹ̀yìn ní bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ ẹ bá wa dọ̀rẹ̀ káà náà ó sì bá yín dọ̀rẹ̀ ẹ wá mú gbàgbé o láti aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tó dáàgó ọ̀hún ni ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò ẹ já bẹ̀rẹ̀ ètò ọ̀hún ní ràbájì gan ẹ ṣáà ṣíà ẹ̀ gbogbo ọmọ Yorùbá kó gbọ́ ohun tí Ìbà Gani Adams ti sọ àti nǹkan tí bàbá wa Tinubu fẹ́ ṣe fún ọmọ Yorùbá àti rán Nàìjíríà lápapọ̀ kò sí ti ń jẹ́ Nàìjíríà mọ́ o láìpẹ́ yìí Tinubu máa pín kinní ọ̀hún sí wẹ́wẹ́ o tí kálukú ó sì kẹ́kọ̀ọ́ ẹ̀ dání ẹ̀yin ẹ ṣáà já ṣíà ẹ̀ ẹ tẹ subscribe button síbẹ̀ kẹta àgò tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ló bá ti ń lọ àwọn òní jákẹ́tì yín ó di sí i ẹ jẹ́ máa bẹ́ tó ọ̀hún bọ̀. dàbí ọ̀ọ́ni orúkọ fẹ́ yẹ̀yẹ́ bàbá yẹn àtòrí àpèrè ni ó tún lọ gbọ́pàá òfò ibo Ààrẹ Ọ̀nà Kakanfò ti ń gbọ́pàá àbí kí Nàìjíríà kó fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ ẹ̀mí àsọnù dúkìá àbàjẹ́ láti tètè lè rescue kí Nàìjíríà kó má fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ ẹ tètè gbé regional sílẹ̀ bàbá mi Tinubu wọ́n ní tí wọ́n bá kó gbogbo population àwa ọmọ Yorùbá both home and abroad ta kó wa jọ tá a dá dúró lẹ́ni àti orílẹ̀-èdè Yorùbá nation àbí kó o tù Oòduà nation èké ìta bá pè wọ́n la máa pọ̀ ju Ghana tó ti wà in existence for how many years sínsìn. wọ́n wá tún wá tẹ̀síwájú wọ́n ní Yorùbá the Yorubas are known for the peaceful people we are the most peaceful ethnic tribe in Nigeria. Nigeria was more than 400 ethnic tí wọ́n dẹ̀ sọ fún bàbá Tinubu wípé regional yẹn gangan is the solution ọ̀rọ̀ tó wà nù Nàìjíríà sìn tí bàbá Tinubu ò bá fẹ́ kí Nàìjíríà kó catch fire. ó yá tẹ̀lé mi ìdí tí bàbá ṣe ní láti fún wa ní regional oníkálukú ní láti bẹ̀rẹ̀ sí ní ṣèjọba sáìdì títí ẹ̀. mítì yẹn padà wáyé lánàá ó padà ṣẹlẹ̀ nílùú Àbújá mímọ́ bóyá ó wà wẹ̀ bẹ́ẹ̀ ni gbangbẹ́dẹkùn kedere bẹ́ẹ̀ wò lálálùkùtùkù wú ní ìlú Àbújá lánàá lórí ọ̀rọ̀ restructuring or regional tí ìwà tèmi jọ jókòó lé lórí pé kí bàbá Tinubu kan ṣe fún wa kò wá ṣe ti ọ̀rọ̀ ilẹ̀ ti Yorùbá nìkan lélẹ̀ tí gbogbo Nàìjíríà south west south east south northern part of Nigeria gbogbo wọn ni wọ́n kó papọ̀ sí ìlú Àbújá lánàá àwọn àgbààgbà tó dẹ̀ lọ represent wa wọ́n gbìyànjú o ṣùgbọ́n mo gbé fídíò yẹn wá tẹ́ ẹ bá ti wá wò ó ṣé wọ́n sọ máìndì ìwà àtẹ̀mí ṣé nǹkan tí èmi àti ẹ tí a fẹ́ látọ̀dọ̀ bàbá Tinubu ṣé ò ní wọ́n sọ àbí ṣé ò ní àfikún àbí àyọkúrò jẹ́ sáré kakíní fún ẹ. We crave Western education. Borno girls who married as teenagers seek government support. Young women who got married as teenagers between the ages of 13 and 16 in Tashan Kangele community, Maiduguri, Borno State, have appealed to the government to expand access to education to enable them to redefine their future aspirations and contribute more meaningful to the society. The women, most of whom said they were not even aware of the existence of adult and second chance learning centers in the state, also lamented the issue of proximity, noting that the government could improve access through increased awareness, the establishment more centers and measures to address mobility challenges. tó já sí wípé àwọn ọmọ northern part of Nigeria tí wọ́n ń ṣe mass wedding fún láti the age of 13 to 16 wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí President Bola Ahmed Tinubu wípé kí wọ́n fún wọn ní western education kò ṣe marriage ni wọ́n béèrè fún àwọn náà fẹ́ contribute towards the society in a meaningful way ẹ má marry wọn off education ní ká ẹ fún wọn they are craving for western education ní northern part of Nigeria. ṣé you dey see àtọ̀ fún wípé àwọn apariwo ẹ̀ online ó ti dọ́dọ̀ àwọn àgbààgbà wa nìyẹn mo dẹ̀ ti sọ fún yín wípé àìmọye àwọn group organization ló wà tí wọ́n ti gbé regional dání tí wọ́n dẹ̀ sọ fún bàbá Tinubu wípé regional yẹn gangan is the solution ọ̀rọ̀ tó wà nù Nàìjíríà sìn tí bàbá Tinubu ò bá fẹ́ kí Nàìjíríà kó catch fire àbí kí Nàìjíríà kó fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ ẹ̀mí àsọnù dúkìá àbàjẹ́ láti tètè lè rescue kí Nàìjíríà kó má fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ ẹ tètè gbé regional sílẹ̀ bàbá mi Tinubu. tí ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn messages tí àwọn bàbá wa fi sílẹ̀ àwọn tó represent tiwa ní ilẹ̀ kóòtù àjíire Yorùbá wọ́n jẹ́ kó yé ìwọ àti èmi wípé Nigeria was more than 400 ethnic bí ethnic ò bá yé wa tribe ẹ̀yà tó kó papọ̀ tí wọ́n fi pè ní one Nigeria is more than 400 ibẹ̀ ni ẹ̀yà kan péré Fúlàní ó wá mú gbogbo àwa tó kù wọ́n pè wá ní dìdìrìn
wọ́n láàmọ̀ nǹkan tá à ń ṣe, wọ́n lọ́dẹ̀ ni wá, dọ̀dọ̀yọ̀ ni wá, màyé ni wá, ẹ̀yà ẹyọ kan péré ó wá ń da gbogbo ẹ̀yà tó kù, ó wá ń dà wá láàmú. Wọ́n wá sọ wípé wọn ò ní jẹ́ kí wọ́n Nàìjíríà tó kó wa papọ̀ sí wọn àwọn ò ní gbà kó tẹ̀síwájú, ó gbúdọ̀ wà lẹ́yìn ni nítorí ìdíwọ́, nítorí ẹ̀sìn ni àwọn Fúlàní gbé sórí bíi háràhárà. Development àti progress ilé ayé kò kàn wọ́n, ẹ̀sìn àti màálù. Ṣùgbọ́n ní ìran baba ńlá tèmi, ẹ̀sìn is part of our life ni, kò ń ṣòun ló máa determine life wa. Ṣẹ́rí wípé àti yàtọ̀ gédégbé, àwọn ẹ̀yà tó ń dà wá láàmú ìwọ̀n believe nínú western education, àbí kò yé yín? Àwa dẹ̀rẹ̀ western education yẹn gangan ni number one priority wa. Kò sí ìdílé náà wàá rí wọn lọ yunifásitì ṣáà nìkan tó bá máa gbà náà máa fún. Ṣé mo parọ́? Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ní tí wọ́n bá kó gbogbo population àwa ọmọ Yorùbá both home and abroad ta kó wa jọ, tá a dá dúró lé ní àṣọ orílẹ̀-èdè Yorùbá nation, àbí kó Oòduà nation, èké ìta bá pè wọ́n lá máa pọ̀ ju Ghana tó ti wà in existence for how many years sísìn. Population wa ó pọ̀ ju ti Ghana lọ, ó sì pọ̀ ju ti Togo and àìmọye country ní western world ń bì. Wọ́n yìí tún tẹ̀síwájú náà o, wọ́n ní nínú western region yẹn ní ayé àwọn bàbá wa Awólọ́wọ̀ láti yọ western state, southwest state, you understand? Èyí tèmi ò wá fẹ́ faramọ́ lọ títí bẹ́ẹ̀ yẹn òun ni pé dádì mi yẹn sọ wípé Yorùbá just like the Fulani and Hausa are from Sudan. Rárá o, rárá. Èmi mo lọ́dọ̀ ti tèmi èmi disagree pẹ̀lú yẹn sá. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Kóòtù Àjíire original, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ ṣé Sudan lẹ ti wá? Ẹ bá ọjà àpàdé níbi comment section. Àwa la máa tú àwọn nǹkan tó bá kù díẹ̀ káàtó tí àwọn bàbá wa ò bá get tí a dẹ̀ fẹ́ máa gbọ́ mọ́. A máa sọ fún àwọn bàbá wa. Ẹ má máa pa ìtọ̀kìtọ̀ fún wa mọ́, ìtọ̀kìtọ̀ tí wọ́n ń wá ilẹ̀ yìí òun ló ń jẹ́ kí àwọn máa tọ̀ ń rìn wá tó wá tẹ̀dó sọ́dọ̀ wa tí wọ́n ṣe ń dájọ́ pàlóńgò lórí wa tí wọ́n pa ọ̀rọ̀ mọ́ àwa original ọmọ kan lẹ́nu. A dẹ̀ ti ń yànnà náà yẹn, ẹ má tún fà wá sẹ́yìn, àbí kí lẹ ní mo sọ ẹ̀yin èèyàn mi, ibẹ̀ ni kọ́kọ́. Along regional structure, the imperative of a Yoruba region, the Yorubas are the people who largely inhabit most of the western part of Nigeria. They, like the Hausa Fulani, are said to have come from the Sudan, led by Oduduwa, their progenitor. This offspring of Oduduwa from Ile-Ife spread all over Yoruba land, including the ancient kingdom of Benin in the present Edo state. The Yoruba also spread across Nigerian borders into Benin Republic, the Republic of Togo, and they are found in large numbers in Ghana, Côte d'Ivoire, and Senegal, among others. They could be said to be equal to the Hausa Fulani in international habitation of the world by their people. The Yoruba number between 30 and 40 million in Nigeria, and they predominate in Lagos, Ogun, Oyo, Osun, Ekiti, Ondo, and Kwara State. In Kwara State, contemplating survival of Yoruba region, Igbeti in Oyo State has large deposit of marble. South Africa. When you are thinking of bitumen, Ondo State is the second in the whole world after Canada with large deposit of bitumen. There is gold in Elisha. Cocoa is all over the Yoruba land, and the tallest building in Africa then was built with cocoa money, cocoa proceed. We call it Cocoa House, the tallest building in Africa at that time. Interestingly, the Yoruba got television first in the whole of Africa. There was a television house in Ibadan. Before France, before Poland, before most of these European countries, Yorubas have television. It was that television that metamorphosed to NTA today. In fact, one of the early general managers of the Nigerian Television Authority in Ibadan happened to be Ambassador Yemi Farombi, because the first television house in Africa was in Ibadan. So if you are talking
of security. Fine. When Arakune was alive, he initiated the idea of Amatekun. And all over the Southwest now, most of the states, they have the Amatekun Corps in terms of security. So when you look at the Yoruba, the number of universities in that region today, they are very many. In fact, the leading teaching hospital in Nigeria, which the king of Saudi used to come for treatment, happened to be the University College Hospital at Ibadan. So, if you are talking of region, the Yoruba are fully qualified and competent to run their region, because we can easily leverage on the experience of our first premier, the late Chief Obafemi Awolowo Telu. 12 of the 16 local government areas are inhabited largely by the Yoruba, and there are pockets of the Yoruba in Edo and Delta State. They speak the same language, although with various dialects. You will hear Ijebu saying their own, Ife saying their own, Igesa saying their own, but they are all Yorubas, and they claim one ancestry. The Yoruba border the Hausa Fulani directly to the northwest and north central of Nigeria. The Yoruba knew civilization very early. By the time of the arrival of the British and other European explorers in Lagos and Badagry coast, they were many times ahead of other ethnic groups in civilization, always wanting to be the first in everything. In education, they are far ahead of every other nationality. Even the Igbo, with whom they used to be in competition, there is hardly any nuclear family in the whole of Western Nigeria that has not produced at least a university graduate. This is why they are the most articulate in Nigerian politics. Their politics is, however, Republican, many times unbending, many times unyielding, and even in the face of naked realities. The Yoruba have developed a culture of each man unto himself and God for us all, which have become a disservice to themselves and their people in present day realities of further centralized federal arrangement. Finally, on the whole, Yoruba people are largely peaceful and progressive in their ideas, thoughts, and actions. An autonomous region for the Yoruba will make them a beacon of light to other regions, as it were in the First Republic. No doubt, an autonomous region for the Yoruba is imperative and expedient. This makes restructuring of the federal architecture non-negotiable. The federal architecture must be restructured. And let me add this addendum. In terms of mineral resources, if you are... Dari Babarinsa also mentioned that in 2022, he along with others, under Alajobi, were in Isolu in Kogi State, the area where Madam came from, where they also talk about how the Yorubas, how there should be regions in Nigeria. And I'm about writing up now. Today, he said in 2026 that we are now, the decision taken in 1958 by the Yoruba leaders under the leadership of Jifawulo is still where we are. And you remember, when Ambassador Ojako spoke in the morning, he talked about what we were doing before, but we shared. There was one of our leaders, Ashora Ulbofa, who said the path not taken. And somebody here in this hall wrote another book where he said the road to nowhere. It means that the path we have been treading is the path that is likely to lead us to nowhere. And this again establishes the reason, the rationale behind this particular summit, which is to say that Nigeria is to be restructured into regions. Then all this issue of local marginalization, ethnic marginalization, and all those things will be taken care of. And so on that note, it is to say that we are for regional restructuring that will usher in regions for those who decide. The Yoruba people are desirous of Yoruba region stretching from the Kogi up to the Delta and Edo. Thank you very much.
Retired General A.K. Tuntun. And this restructuring they are talking about is to bring people of the same origin, the same culture together. Because where they are, they feel they are in minority and their voice cannot be heard. And you can hear what my sister said just now. That they know they are Yoruba and they want to be associated. That's why they decided to, we are part of you, we want to be with you. And where there is this minority and all these things, it brings suspicion. So, and this, the aim of this is supposed to remove the suspicion. So that we can think alike, we can see things alike, and we can develop together. So that's what I see, and I see this Yoruba region example brings out exactly the aim of what the Concerned Citizens Initiative is all about. I thank you very much. God bless you. So, ladies and gentlemen, you saw how the Yoruba region made their presentation. And as I said earlier, I give it to them as the most intellectual region in Nigeria. I also observe that they are the largest concentration of states in all the regions proposed. They have 7 states, and nobody wants to pull out. Instead, some people want to join them. Please give them a round of applause. Okay, that's ṣe ti rí ṣe wo fídíò dáadáa ṣe understand ṣe rí àwọn bàbá wa tí wọ́n lọ represent wa ń bẹ̀. Èmi Yèyé Dára Kowé on behalf of gbogbo ọmọ kóòtù ajíire Yorùbá both home and abroad. À ń sọ fẹ́yìn bàbá wa àtẹ̀yìn ìyá wa tẹ́ lọ represent àwa ọmọ kóòtù ajíire Yorùbá wípé ẹ ṣé gan ni ẹ kú àgbàlẹ̀ wa ó àmúre. Ẹ ṣé gan ni o, àgbà yín á túbọ̀ máa dalẹ̀ o. A máa rí yín bá ní gbogbo ọjọ́ gbogbo ìgbà gbogbo àsìkò. Ikú ò ní pa yín ní kíákíá, ẹ sì tún gbé dáyà jù báyìí lọ. Inú tèmi dùn, ayọ̀ mi kún. Ìwọ tó ń wo fídíò yìí tó jọmọ kóòtù ajíire Yorùbá, ṣé inú tiẹ̀ dùn, ṣé ayọ̀ tiẹ̀ kún? Ẹ jẹ́ àti bí pẹlẹbẹ ká bẹ̀rẹ̀ sí ní mọ́ọ̀lẹ̀ jẹ. Wọ́n wá tún wá tẹ̀síwájú. Wọ́n ní Yorùbá, the Yorubas are known for the peaceful people. We are the most peaceful ethnic tribe in Nigeria. Tó bá nírọ́ ni mo pa, jẹ́ àpàdé níbi comment section kó dẹ̀ fún mi ní reason. Wọ́n wá tún tẹ̀síwájú, wọ́n ní ká má bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ọmọ kóòtù ajíire Yorùbá tó ń bẹ̀rù pé ẹ̀yọ tí wọ́n bá fún wa ní regional àbí anything ẹ̀yọ pé kí gbogbo region kọ́ máa fi nǹkan tó bá generate níbẹ̀ kí wọ́n máa fi build ara wọn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ kóòtù ajíire Yorùbá ló ń bẹ̀rù wípé àwọn ò ní kankan ní ilẹ̀ kóòtù ajíire. Wọ́n wá ń jẹ́ kó yé wa pé kẹ́ má bẹ̀rù mineral resources ṣòṣì sí south west bẹ́ẹ̀ ni ká máa fi build ilẹ̀ wa. Wọ́n wá tẹ̀síwájú wípé ṣáà ti gbàgbé ni Cocoa House ní Ìbàdàn ní ayé ìgbà Cocoa House was the tallest building in the whole of Africa lẹ́yìn ìgbà náà. Kí náà fi kọ owó kòkó gbogbo àwọn nǹkan tó ti kú a ó jí dìde ní ọ̀lẹ ló máa ronú wípé báwo la ṣe fẹ́ jẹ́. Yes, wọ́n tún wá tẹ̀síwájú. Wọ́n ní the Yorubas, they are the most intellectual people in Nigeria. In Nigeria, yes o. Ó yẹn nìyẹn. Orí mi dẹ̀ ń wú. Ìwọ ń kọ́ alpha. Okay. Wọ́n tún tẹ̀síwájú. Wọ́n ní tí wọ́n bá kó gbogbo population Nigeria papọ̀ lẹ́ni wọn kúkú ṣe sẹ́ńsọ̀ mọ́ pọ̀ mú mọ́ wípé plus and minus a ti máa gbẹ́nulé 400 million so wọ́n ní 40% of population Nigeria àwọn ọmọ Yorùbá àwa la ní 40%. Yes.
tó já sí wípé àwa náà kéré nínú Nàìjíríà. Ẹ̀yà Fúlàní ò wọ 2% lásán, àwọn ni wọ́n fi ìwà àtẹ̀mí tán gba ayé lọ́wọ́ wa tán bẹ̀rẹ̀ sí ní sọ́ di rádaràda. Àwa jókòó àkáwọ́rọ̀ ẹ̀rù wọn wá ń bà wá. Àsìkò títí o, àsìkò títí o, ó yá jí lójú oorun o. Ṣẹ̀rí pé àwọn àgbààgbà ọmọye ìgbà tá a ti sọ wípé kán dùdì ní fún wọn ti gbé ìgbésẹ̀. Ibo ni wọ́n gan fẹ́ dìmú nọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ṣé èpè àti ìjà ló wálé ayé wá jà ni? Iṣẹ́ ló wà ńlẹ̀, ọmọgbà tí mo ti ń pariwo pé iṣẹ́ ló wà ńlẹ̀ Yorùbá, iṣẹ́ yẹn ti yá báyìí. Wọ́n wá sọ wípé wàá rí bàbá yẹn láti mi ìmọ̀ ethnic tiẹ̀, ó ní kó pàtẹ́wọ́ fún gbogbo wa wípé gbogbo àwọn tí wọ́n tiẹ̀ fẹ́ tán tiẹ̀ expect gan, gbogbo wọn ni wọ́n fẹ́ darapọ̀ papọ̀ padà sọ́dọ̀ Yorùbá bíi Kogi àǹkó àìmọye ní Delta Edo, gbogbo wọn ní Yorùbá ni wọ́n, àwọn náà fẹ́ padà sí ilé ti tó lọ, wọ́n fẹ́ wá bá àwọn ọmọ kóòtù àjíire Yorùbá family wọn, ethnic wọn, tribe wọn. Èmi la ò ní yọ̀ sí bá a ti gbẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Bàbá Tinubu, ẹ̀bù yìí kún wa, ẹ jẹ́ kí history yẹn kó wà lórí yín títí láéláé. Bàbá ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ, tẹ̀lé mi kó wá gbọ́. Ó ti gbọ́ àwọn ọmọ OPC Gani títí àwọn ọmọ OPC ẹ̀ síta, wọ́n ti fún ọba Bariga ní èsì ọ̀rọ̀ mẹ́hàn. Gani wá gbọ́. Wípé kábíyèsí ló sọ bẹ́ẹ̀, má dẹ̀ fi wọ̀nyí. Wọ́n ní Fúlàní ló kó 300 million fún ààrẹ Gani Adams wípé kó fi jẹ oyè ààrẹ Gani Adams yẹn. Wọ́n ní Fúlàní ló ń ṣiṣẹ́ fún, wọ́n ní Fúlàní ló kówó fún wọn 300 million nígbà yẹn tó fi jẹ ààrẹ ọ̀nà kakanfò. Ẹ wá sọ pé ó máa support ẹni tó fi wọ́n jẹ ààrẹ ọ̀nà kakanfò. Bẹ́ẹ̀ ni wọn ò ní, torí ẹ̀ ni wọn ò ṣe nífẹ̀ẹ́ ìran Yorùbá wípé tí ìran Yorùbá bá ti fáwọn lówó àwọn ò ní jagun fún wa. Bẹ́ẹ̀ ni wọ́n máa support wọn. Bẹ́ẹ̀ ni kábíyèsí yẹn ló sọ bẹ́ẹ̀, kábíyèsí ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní Fúlàní ló kówó sílẹ̀ fún ààrẹ ọ̀nà kakanfò. Bẹ́ẹ̀ ni wọ́n ní Fúlàní ló kówó sílẹ̀ fún ààrẹ ọ̀nà kakanfò. Wọ́n ní oyè ààrẹ ọ̀nà kakanfò pé kì í ṣe oyè Yorùbá. Wọ́n ní oyè ààrẹ ọ̀nà kakanfò tí Ìbà Gani Adams jẹ yẹn, wọ́n ní kì í ṣe oyè ààrẹ ọ̀nà kakanfò pé wọ́n mọ̀ọ́mọ̀ plan ni Ìbà Gani Adams sí àárín àwa Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n nítorí bàbá Tinubu nígbà yẹn lọ́hùn ni o, wọ́n nítorí bàbá Tinubu ni wọ́n ṣe plan pé torí pé ẹ má jẹ́ kí n sọ fẹ́ tán, máa fi fídíò yẹn wọ̀nyí. Bẹ́ẹ̀ ni wọ́n ní 600 years ago lélẹ́yìí tí ìran Yorùbá ti ní olórí jagunjagun gbẹ̀yìn wípé oyè ààrẹ ọ̀nà kakanfò yẹn pé àbòsí ló fi ṣe. Wọ́n ní 600 years ago tí ìran Yorùbá ti ní olórí jagunjagun gbẹ̀yìn lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni ìwọ tó ń pèrè ní tíǹsìn yìí, ìgbà tó dáyà ẹ padà sí Bariga, àwọn àgbààgbà ìlú ṣe mọ̀ pé wọ́n máa ń lójú inú, wọ́n ti rí pé ọmọbìnrin yìí ó dàbí kó ti fẹ́ra kù, wọ́n rí pé ìyáná símọ́ ti fẹ́ra kù. Ìgbà tó rí wípé ìyáná símọ́ fẹ́ra kù, wọ́n sọ fún kábíyèsí, ṣe mọ̀ pé àwọn àgbààgbà ayé ìgbà yẹn wọ́n máa ń fi gbogbo nǹkan ṣọlá, wọ́n máa ń fi gbogbo nǹkan ṣepò ni. Bàbá yẹn gbà á toyún yẹn, ó dẹ̀ tọ́ oyún yẹn. Bàbá yẹn, ọba Ajagunmọ́nú yẹn mọ̀ pé òun kọ́ lòun bí. Ìgbà tán bí wọ́n sọ lórúkọ Timson. Ẹ jọ̀ọ́ ọmọ Yorùbá tó bá ń jẹ́ Timson yẹn jẹ́ kí n mọ̀ o. Nínú ẹ̀ ló wá fi ń padà pèrè ní Àkànbí Ọmọgbọ́láhàn Jagunmọ́lú. Ìdí rèé tí àǹtí ẹ ná símọ́, ìdí rèé tí àǹtí ẹ ná símọ́ tó jẹ́ pé láàrin ìgbà kan ní Bariga, àǹtí ẹ ná símọ́ ó máa ń wọ agbádá, ó máa wọ ṣòkòtò, ó máa kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí n bá ti parọ́ ẹnu máa bá mi bi àwọn ọmọ Bariga léèrè o. Ìwọ tí ń sìn tó ń pe ààrẹ Gani Adams lọ́mọ àlè ilẹ̀ Yorùbá, àwọn èèyàn jáde kan wá dìbọ́ǹkì mi o. Mò ń pe gbogbo ọmọ ọkọ ìlú Bariga lẹ́kọ̀ọ́, Bariga lẹ́gbẹ̀ẹ́ Ṣómólú lẹ́gbẹ̀ẹ́ Bariga, Ṣómólú nínú Bariga nínú Ṣómólú. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ inú Bariga, gbogbo ẹ̀yin indigenous Bariga, gbogbo ẹ̀yin tẹ́ ń fọwọ́ sọ̀yà pé ọmọ ìlú Bariga ní,
mò ń pè yín ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ètò lénìí tó bá yẹ pé irọ́ ni ẹ wá já mi o. bákan náà mò ń lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba ìlú Èkó látòrí bàbá wa Ridwanu Akiolu. bàbá kọ́lọ́hún jẹ́ kárí yín pẹ́ o, kádé kó pẹ́ lórí kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, ẹ̀ṣin ọba kò jẹ́ kó pẹ́. tó ní òòṣà ọ̀ṣọ́ọ̀ṣì kan alágbára ọ̀ṣọ́ọ̀ṣì wọ́n ń pàtàn ìwọ ọmọ Ìgbò ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi lénìí lórí ọ̀rọ̀ ẹ̀. àǹtí ẹ̀ náà súnmọ́ ó máa ń wọ aṣọ tó máa ń dúró nídúró wípé òun ò fẹ́ kó o gba oyè ilé bàbá òun, pé ọmọ àlè ni ẹ́, ìyá òun padà lọ lóyún ẹ wá láti ta ni. àǹtí ẹ mọ̀ wà tàǹtí ẹ jà lé lórí dáadáa. ṣé mo parọ́? ó mọ iye ìgbà tí ó mọ iye ìgbà tí lọ sí mọ́, ṣó mọ iye ìgbà tó fi bá ẹ jà. àǹtí ẹ lọ sí mọ́ ó pe gbogbo àwọn baálẹ̀ tó wà ní Bàrígà pátápátá, ó ní pé o kì í ṣe ọmọ bàbá òun. ọ̀rọ̀ yìí fa ìjà, ọ̀rọ̀ yìí fa ìjà débi pé ìwọ Timson ó padà pàdé àpò pọ̀, ó lọ bá chairman Bàrígà ńgbà yẹn tó ń pè ní Honourable Oris. Honourable Oris yìí òun ló ní hòtẹ́ẹ̀lì kan tí àwa OPU lò ní Ìjẹ̀bú nígbà náà. sórí kábíyèsí ọba Bàrígà ó jó Gani ọ̀rọ̀ yìí dùn Gani. sórí tí bàbá Bàrígà kábíyèsí o bàbá wa ọba Bàrígà àjẹgbó àjẹtán àjẹfẹ́wú parí àjẹfẹ́rìgì jóbi ẹ̀ṣẹ̀ ọba àjẹkó pẹ́pẹ́pẹ́ ẹ pẹ́ lórí àpẹẹrẹ àwọn baba ńlá baba yín. we love you like that. gbogbo àwọn òríjìnà ọmọ kóòtù àjíire Yorùbá we love ọba Bàrígà. ó yá bá mi ṣe kábíyèsí fún ọba Bàrígà kábíyèsí o. tó máa jẹ́ Kakanfò ṣé ìwọ tó yẹ pé orí ìgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ní street ìwọ ni o máa fún odindi Ààrẹ Ọ̀nà Kakanfò ní ọ̀dà through social media. ìwọ tẹ́nìkan kọ́ ọmọ ẹ ládùúgbò ìwọ a máa sọ̀rọ̀ ṣàkàṣàkà ìwọ a máa sọ fún odindi institution tó ti exist for 530 years ìwọ a máa pàṣẹ. ìwọ tó ò lè pàṣẹ inú ilé ẹ bóyá ọmọ ẹ gan ò lè control ẹ wàá máa dábàá pé kí Ààrẹ Ọ̀nà Kakanfò lọ jagun. àwọn ọba tó láṣẹ lẹ́nu wọn tí ì sọ pé ààrẹ ó yá o àti bá gómìnà sọ̀rọ̀ o wàá wá jẹ́ kí ààrẹ kó wá wò wá níta ló ràn. ṣé kò sọ́lọ́pàá ń lu mọ́ ni? ṣé kò sí DSS ń lu mọ́ ni? ṣé kò sí sí Àmọ̀tẹ́kùn ni? ẹ jọ̀ọ́ ẹ bá wa caution àwọn tó wà níbà yìí please ẹ bá wa caution àwọn tó wà níbà yìí. 6,000 years ago níran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. wọ́n ń jẹ olórí ogun nílẹ̀ Yorùbá, Ọ̀ṣọ́ọ̀sì lolórí ogun nílẹ̀ Yorùbá. òrìṣà nílé ni wọ́n ń bọ ní Nífẹ̀ẹ́, wọ́n ń bọ kiri gbogbo ìlú ni. Ọ̀ṣọ́ọ̀sì yẹn kò gbà rárá kí ìyà kankan ta lé Yorùbá. àwa ọba kan ti dìde sìn pé Sunday Igboho yìí ó ní láti jẹ oyè Ọ̀ṣọ́ọ̀sì yẹn. olórí ogun property ilẹ̀ Yorùbá nìyẹn, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. kí ló ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? ṣéde Yorùbá ní Kakanfò? ó ti o olórí ogun ilẹ̀ Yorùbá gangan Ọ̀ṣọ́ọ̀sì ni, ẹgbẹ̀rún ọdún 6 tí wọ́n ti jẹ́ gbẹ̀yìn ni. Ọ̀ṣọ́ọ̀sì. bẹ́ẹ̀ ni àwa ń bẹ Ọọ̀ni Ifẹ̀, àwa kan ti dìde pé báwa dáhà báyìí lọ́la ẹni tó yẹ lóyè ni ẹni tó kówó tí Gani fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀ Fúlàní ni. 300 million ló kó fún pé fún bàbá tó fẹ́ joyè lọ́dẹ̀ ní 200 million kí wọ́n 100 million jẹ́ 300 million. wàá joyè yẹn nǹkan tó fẹ́ ni pé kó lè campaign against Tinubu kó win election. ẹni tó lọ́n bá dúró tí ó ti dúró tì ó lè lé bá ò lè yálẹ̀. ó ra Gani mọ́ra ó fi gborí Ààrẹ Ọ̀nà Kakanfò fún.
nígbà tí fúlàní wá rà ẹ kó joyè ààrẹ ọ̀nà kakanfò títà ló máa ṣe kó kówó oyè lẹ̀ ṣebí tiẹ̀ náà ló máa ṣe bẹ́ẹ̀ni ṣùgbọ́n ẹni tọ́lọ́run fi síbẹ̀ ó ti fi síbẹ̀ gbogbo ogun tí wọ́n gbé Tinubu ní débẹ̀ kò lè ṣeé ṣe. Mo wá fi ọ̀rọ̀ yẹn wé Lísàbí Agbogbo Àkàlà ó ní mo wá rántí pé ìyan Yorùbá ló ń kó Yorùbá lẹ́rú tẹ́lẹ̀ nípa Ìgbòho ni ní tí mo sọ ń bẹ̀ ni pé Sunday Adéyẹmọ Ìgbòho ó ti tún tan Yorùbá kọ́ gbogbo ẹni tó bá kọ̀ tan Yorùbá tí ò bá forúkọ Sunday Ìgbòho sí tí ò sọpa tó kú kò tí ì rí tan Yorùbá sọ ó ti tún kọ́ pátápátá ìran Yorùbá ò ṣerú rí ṣùgbọ́n díẹ̀ ló kù ká wọ oko ẹrú lọ́wọ́ Fúlàní àfìgbà tọ́mọ ìjáde bọ́ta pé àní gbarú eléyìí o ẹ̀gbọ́n mi wálé láti ìlú òyìnbó ó dẹ̀ gbé 500 million naira wálé ó wáá fi dá oko pé a máa ṣe ọ̀gbìn rẹpẹtẹ a máa bọ́ gbogbo ilẹ̀ Yorùbá látòkè Ògùn wọ́n dẹ̀ pa sóko Fúlàní dẹ̀ pa sóko gbogbo ogún yẹn dẹ̀ bàjẹ́ gbogbo 500 million yẹn dẹ̀ wọ́ mi gbogbo katapila tó gbé wálé Fúlàní wọ́n gbogbo ẹ̀ di tó jóná tó wọ́n jogún ẹ̀ lóko òun dẹ̀ wá nú ebi tó produce yẹn ta ní oníláárí ó ń bọ́ gbogbo ìwà yìí ó wá ní kí n má bọ̀ yín mọ́ yìí náà wá ṣiṣẹ́ ọ̀gbìn iṣẹ́ táwọn bàbá wa ń ṣe náà fi ń bọ́ra wọn nìyẹn ẹ wá pa sóko lórí kílò fẹ́ǹsì ẹ̀ Fúlàní ń jẹ epo tán ẹ wá parú èèyàn bẹ́ẹ̀ yẹn sóko. ẹnu àgbà lóbi tí gbó lóòótọ́ o wọ́n ní tọmọdé bá kọyán alẹ́ àgbà fìtàn balẹ̀ káàkiri yẹn jó yín sórí bàbá wa Bariga ó dùn yín àṣírí tú ó ní tẹ́tí ẹtú wá wọlé tó dùn jù bí bàbá ṣe aṣọ lójú egun ṣáà pọ́n ti pátẹ́mi náà ti máa ń sọ fún yín ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ lọ́nà láì pé Fúlàní ló sanwó oyè Gani ààrẹ ọ̀nà kakanfò àwọn náà ni wọ́n ṣe ìwúyè fún ẹ̀yin wá ní pé kán kó ẹ̀mí àwọn ọmọ kóòtù àjíire àti ilẹ̀ wa kan gbélé Gani lọ́wọ́ kó wá lọ kojú ìjà Fúlàní ṣé Fúlàní tí wọ́n wá kó owó millions of naira kì í ṣe 30 million náà pé 300 ní bàbá pé má shrink ẹ̀ ṣé àwọn Fúlàní tán wá kó mílíọ̀n fún Gani láì ṣe pé ó ní iṣẹ́ kankan tó ṣe fún wọn o àbó gbà wọn lóko ẹrú àbí ó ní nǹkan kan tó bá wọn gbé nínú ayé wọn tó dàbí alára o ṣé kò ti máa yé e wípé wọ́n ti jọ jókòó round table ìpè tó bá ti fi Gani ṣe olórí tó fi jẹ oyè ààrẹ ọ̀nà kakanfò gbogbo ẹni olórí jagunjagun tó bá jẹ́ ńlẹ̀ Yorùbá o àbí anything pertaining to security ó máa wà ní ìkápá ẹ̀ ọ̀ndẹ̀ ló máa wà sódà àwọn Fúlàní á lè máa rí àyè láti penetrate wọ ilẹ̀ kóòtù àjíire láti máa pa wá lógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ṣe bí bá ṣe ń jíyàn gbé tán pa àwọn èèyàn amóye náà máa wá ń pè ẹ́ náà ó dẹ̀ máa pè wọ́n náà mo fẹ́ kó o fọwọ́ ara ẹ̀ para ẹ̀ mo ní kó bọ̀ ẹ̀ para ẹ̀ àṣírí tó yẹ káwọn èèyàn mọ̀ tó o fẹ́ tí àṣì ń bẹ ẹ̀ bò ìwọ ló máa para ẹ̀ sẹ́ẹ̀ wọ́n á gbé wọn wá bá ẹ tó bá sọ fún ẹ pé iye bẹ́ẹ̀ ni àwọn Fúlàní tó gbé lágbájá iye bẹ́ẹ̀ náà béèrè ẹni kán lọ máa wá iye yẹn náà ní sílẹ̀ kán máa wọ̀rí ìgbà tó bá ti pè wọ́n tán tẹ́ ẹ ti jọ sọ̀rọ̀ tán ìwọ náà ló máa pa àwọn yẹn wípé kán lọ san owó ibi bẹ́ẹ̀ ni kán lọ àdé tó bá ti san owó tán ibi bẹ́ẹ̀ ni kán lọ kán ti lọ pàdé àwọn èèyàn wọn. Gani, you think we don't know what you are doing in Yoruba land? ó rò wípé mo láà ń ṣọ́ ẹ lójú oorun tó bá sùn ẹ̀ta ló máa sòótọ́ fún Gani tó máa dẹ̀ gbọ́ báyìí sí torí ó rò wípé irọ́ là ń pa sòótọ́rọ̀ ọba nà ẹ ọmọdé nà ẹ ọkùnrin nà ẹ obìnrin láwọn ò fẹ́ rí ẹ gbogbo ọmọ òríjínà kóòtù àjíire Yorùbá aláàkẹyìn sí àfẹ́ mọ́ òun kíyèsí ẹ pa ìtàn ṣe rí gbogbo nǹkan tẹ́ sọ nínú fídíò tẹ́ fi ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ lọ́rọ̀ Gani Adams ọ̀pọ̀lọpọ̀ sì ń dẹ́ ọ̀tẹ̀ pé irọ́ ni kò rí bẹ́ẹ̀ àràbù ní kinní kan bọ̀ fún Gani Adams láti rán àwọn ọmọ OPC síta kó wá reply yín ó jẹ́ ká mọ̀ wípé kọ̀ǹfàmà tó ẹ má yí rí ẹ̀ wò gbogbo nǹkan tó jáde látẹnu kábíyèsí ọba Bariga òtítọ́ ni pọ́nbélé kò sí àṣàdànù ńbẹ̀ kò sí àràbù kankan ńbẹ̀ káàsà kìíní ìjó Gani ò tiẹ̀ rárá fi gbòòrò àwọn wo gan ló bá mi sọ wípé oyè tọ́ sí ẹ ńlẹ̀ Yorùbá ó máa ṣe o wọ́n ní àwọn àgbà wọ́n ní àwọn bàbá ló jèso àjàrà àwọn ọmọlẹ́yìn nǹkan ṣẹ̀ráyé wa ṣe rí nǹkan tí Aláàfin Adéyẹmí àná tó kó wa sí báyìí ṣe rí ọ̀wọ́ tó kó wa sí wọ́n ti gbowó báyìí wọ́n ti lọ àwa láwà lẹ́nu ẹ̀ bàbá ti jèso àjàrà eyín ti ń kan wá báyìí
torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ṣé irú Gani Adams ṣó yẹ ní oyè kò sóyè ẹ mọ̀ ràlẹ̀ràlẹ̀ oyè pé oyè top Yorùbá land àbò oyè top Oòduà land èké tó bá máa wà ń bẹ̀ pé kò sóyè mọ́ ràlẹ̀ràlẹ̀ ló kù kò yẹ kí Gani gan wà ní ibi pé agbọ́pa ọba àwọn abẹ́sẹ̀ Gani kò yẹ kó wọ́ọ̀tà àwọn tó máa dúró gẹ́gẹ́ bí abẹ́sẹ̀ fáwọn ọba wa ńlẹ̀ Yorùbá débi tí wọ́n wá ń gbé ẹ sí ibi irú oyè yẹn orí bóyá ń sin ẹwín orí bóyá ẹ ṣe ní ẹ lára ó ní ẹ lára gan ni sọ gbogbo nǹkan tí bàbá kábíyèsí ọba Bariga sọ òtítọ́ ni fídíò ọmọ ẹ̀ tó ti síta ẹ̀ because ó sọ bẹ́ẹ̀ pé iṣẹ́ tó ra ikọ̀ òun kì í pa ikọ̀ tó jẹ́ sí pé iṣẹ́ tí Gani ran tí mo bá wá sọ fún yín pé gbogbo ẹni tètè bá rí tí àwọn ọmọ OPC bá bọ́ síta tó bá sọ Gani ló sọ pé kí wọ́n lọ ṣe bó ṣe ṣe tọ́wọ́ bá ṣe bó ṣe ṣe yẹn wọ́n á gba èpè Gani á gbé wọn rí ṣé wọn náà ti ń rí báyìí ṣó ti mọ orí èèyàn tí Gani jẹ́ yes gbogbo ọba ilẹ̀ kóòtù ajíire Yorùbá ni Gani ń bá jà gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n bá join láti ṣe ọ̀tẹ̀ kan kógun ja ọmọ Yorùbá gbogbo wọn ni Gani kẹ̀yìn sí bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà díẹ̀ ló kù ó fẹ́ máa ṣe bí Ọ̀ọ̀ni ó lọ ń wọ white aṣọ funfun bíi ti bàbá iyì tí bàbá ní ìbàbá ló ń gba yìí lọ ìwọ ló ń gbẹ̀tẹ́ ẹ̀bẹ̀ ó ṣe títí kò mọ kí ló tún lè ṣe o tó fẹ́ fi dàbí Ọ̀ọ̀ni ó rò pé ó fẹ́ yẹ̀yẹ́ bàbá yẹn àtòrí àpèrè ni ó tún lọ gbọ́pàá òfò ibo láàárẹ̀ ọ̀nà kakanfò ti ń gbọ́pàá wọ́n yìí ọba Bariga ní kẹ́kọ̀ọ́ tí ẹ̀ bọ́ síta ẹ wá sọ ìtumọ̀ ààrẹ ọ̀nà kakanfò Gani nǹkan tẹ́mi kọ́kọ́ expect pé àwọn ọmọ boys ẹ̀ máa sọ síta nìyẹn pé ìtumọ̀ nǹkan tó ń pè ní ìtumọ̀ ààrẹ ọ̀nà kakanfò lélẹ́yìí ẹ wá yànnà náà torí kò sórúkọ tó ń jẹ́ nílẹ̀ tán ti bí wa tí ò ní ìtumọ̀ wọ́n ní o bọ́ síta kó wá sọ ìtumọ̀ ààrẹ ọ̀nà kakanfò fún wa o wá ní kọ́ mọ́ bọ́ síta kọ́ máa pa ìtàn wọ́n gbé oyún bàbá Bariga wá ọba Bariga láti Iléṣà ìgbà tí màmá wọn ó wá ṣe pẹ̀lú bàbá wọn bá àná wọ́n wá jà wọ́n wá lọ àwọn àgàtú kan Ìgbò kíní kankankan àwọn ni wọ́n wá àwọn náà wọ́n ti wá bá ìyá ọba Bariga ọba láṣepọ̀ ó dẹ̀ ti bí nọ́símọ́ nìkan mọ̀ ń gbọ́nu fídíò ẹ̀ látàárọ̀ nọ́símọ́ ti rógò lọ́wọ́ ẹ̀ ó yẹ kí nọ́símọ́ kó sú ẹ̀ nọ́símọ́ ẹ̀gbọ́n ọba Bariga tí ń sìn dádì ẹ má bínú o mo pè yín lórúkọ làápọ̀ baládé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín ni o ọba Bariga o ìgbà yẹn ni àwọn àgàtú ti fún mọ̀mọ́ wọn lóyún wọ́n wá gbé wá sọ́dọ̀ ọba ìgbà táwọn àgbààgbà wá rí wọ́n lójú inú wọ́n wá wò ó ìgbà yẹn náà wá rí wípé oyún ti wà lára ẹ̀ ṣẹ̀dẹ̀ mọ̀ páyé ìgbà yẹn bóyá ṣàlàyé ni o ṣe mọ̀ páyé ìgbà yẹn àwọn ọba wọ́n máa ń láìka ọmọ àlébó ló ti rọ́ọ̀bà tó celebrate kan ìyàwó ńlọ gbóyún wọn ta ìtàn wèrèwé lẹ̀ pa àtẹni tó rẹ iṣẹ́ àtiwọ́ tó ń jíṣẹ́ rọrùn ó ti bá yín alẹ́ ẹ ti tẹ́ ẹ̀sìn lókùtẹ́ ẹ̀mọ̀ ṣe ńlẹ̀ Yorùbá pa ìtàn òfò àtàdánù ọba Bariga wọ́n gbóyún ẹ̀ wá ibi kan ti gbóyún wọn wá ọba ni wọ́n lónìí ẹ bá mi ṣe kábíyèsí fún ọba Bariga sọ́rí ọba Bariga dùgà ni ó ní nọ́símọ́ màmá nọ́símọ́ ẹ pẹ̀lẹ́ jàre ẹ lẹ́ jàre ẹ̀yin máa bí happy pẹ̀lú brọ́dà yín kẹ́ máa ṣe fàájì yín nínú fàmílì yín nínú fàmílì yín ẹ máa enjoy ẹ máa bí happy ẹ jẹ́ kí Gani máa ṣẹ̀ sí kiri lérí eléyìí tó tún ti ṣe ó tún ti ṣẹ̀ ẹ̀sìn ó tún ti tẹ́ gbogbo story tó wá kó síbẹ̀ yẹn kò tiẹ̀ lórí kò nídìí Gani next time tó bá fẹ́ rọ́yàn jáde kó wá gbọ́rọ̀ sọ báyìí lọ wá èèyàn gidi tẹ́ ẹ̀ bá ní nínú Oòduà graphic Oòduà OPU gbogbo ẹ̀ papọ̀ ẹ lọ wá outsider kẹfún lówó gidi kó bá yín present you see this presentation rubbish lọ wá story gidi kí lẹ ní mo wí ẹ̀yin èèyàn mi. wífà lè dòkó lọ ti ṣaṣara bàgbó wífà lè dòkó lọ ti ṣaṣara bàgbó. ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ àṣírí ti tú ẹni agbójú okùn lé òjẹ ni àgbà. mo ti máa ń gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n ní trétọ̀ láàrẹ wa but tí máa ń bìlí pé bóyá àwọn èèyàn kàn pé bàjẹ́ ni dóò mo mọ̀ náà pé gbogbo wa wọn náà jọ mọ́ pé trétọ̀ but bí èṣe wa rí báyìí ní ìsìn ni pé bàbá trétọ̀ láàrẹ wa bàbá trétọ̀ ni ààrẹ wa bẹ́ẹ̀ ni ẹnu lásán lọ níbi ìtajà kàrà. Ọlọ́run àṣírí ti tú ọyọ ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ àṣírí ti tú àṣé torí pé wọ́n ń ṣe ọmọ Yorùbá torí pé wọ́n jẹ́ ọmọ Nupe ọmọ Tápà torí ẹ̀ lọ ṣe care about bó ṣe ń pa wá nílẹ̀ Yorùbá
bẹ́ẹ̀ ni Fúlàní lọ́nà ń ṣiṣẹ́ fún kábíyèsí ilẹ̀ Yorùbá ló sọ bẹ́ẹ̀ ni bí ọgbọ́n yìí ti máa rí wọ́n ní Fúlàní láàrẹ wá ń ṣiṣẹ́ fún pétrétọ̀ ni wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ní Fúlàní ló ń ṣiṣẹ́ fún tó lẹ́ẹ̀ni wọ́n ṣe kíkẹ́ ẹmọ̀ ọmọ tápà ni wọ́n ọmọ nu pé bẹ́ẹ̀ ni Gàmbàrí pa Fúlàní kò sí yàtọ̀ nínú wọn bí Táyé Kọ́yìn náà ni tápà nu pé àti Fúlàní nǹkan kan náà ni wọ́n nítorí ẹ̀ ni wọ́n ṣe kí ẹ̀ nípa wa o ọ̀rọ̀ mò ń bọ̀rọ̀ bọ̀ o ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré ẹ ṣàrọ̀ra farabalẹ̀ kẹ́ máa fi fídíò wọ̀nyí fídíò wa mi ò sọ̀rọ̀ pé with evidence ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí o máa fi fídíò wọ̀nyí tẹ́yìn kan máa wò pé ìran Yorùbá ti kẹ́rọ mérò níkọ̀ láti ń gbọ́ pọ̀n mo lè má sọ dáadáa but tí bá fi fídíò yẹn wọ̀nyí ẹ máa gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ pẹ̀lú ọ̀rọ̀ tí kábíyèsí àgbà àṣìláwọn àgbàlagbà gidi nílẹ̀ Yorùbá Ọlọ́run ó pọ̀ jẹ́ pé ẹ má jẹ́ sọ̀kan lórí sọ̀kan a sì ní àwọn àgbà kankan wà tó jẹ́ pé wọ́n ní o bá gbàlagbà lójú ọ̀nà orí kò yẹ lọ́gbọ́n ṣé o mọ̀ bí ó mú gan ló bá dàgbà àwọn lọ́pọ̀ ju àwọn tó dá lọ ṣé rí àwọn ọba yìí àwọn ọba tó sì dá wà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni àwọn ọba gidi tó dá tó dúró tọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá wọ́n sì wà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni irú ẹ̀ ni ọba Gbọ́láwọn Ọ̀kánláwọn Àkànbí Tímsìn Jagunmólú ẹlẹ́ẹ̀kẹta Ṣómólú Bàrígà yìí bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ àṣírí máa fi fídíò yẹn wọ̀nyí o wọ́n ní Fúlàní ló kó 300 million fún ààrẹ mi ò ní fi allegedly sí tó wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn pé wọ́n ti ṣe àbòsí ni ẹ má jẹ́ pé wọ́n ní mọ́ ẹ jẹ́ kí n fi fídíò yẹn wọ̀nyí kẹ́ ẹ lè mọ̀ bóyá ó máa yé yín dáadáa ẹ mọ̀ pé kò sẹ́ni tó lè mọ̀rọ̀ sọ bí ọlọ́rọ̀ ẹ jẹ́ kí n fi fídíò yẹn wọ̀nyí kẹ́ ẹ gbọ́ ẹ ti máa rí gbogbo yín ti ok ẹ lè má ti rí ṣàbọ̀ ẹ jẹ́ kí èmi náà fi wọ̀nyí nígbà tí mo gbọ́ báyìí mo ní bí rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan báyìí òtítọ́ máa bá òtítọ́ ti dé báyìí òtítọ́ ti dé ẹ máa gbọ́. ojú èyí tán Yorùbá sọ lọ́kọ̀ tán Yorùbá tí ò bá forúkọ Sunday Igboho sí tí ò sọ pa tó kú ojú èyí tán Yorùbá sọ ó ti tún kọ́ pátápátá ìran Yorùbá ò ṣerú rí ṣùgbọ́n díẹ̀ ló kù káwọ́ oko ẹrú lọ́wọ́ Fúlàní àgbà tó mọ jáde bọ́ta pé nígbàrú eléyìí o ẹ̀gbọ́n mi wálé láti lóyìnbó ó dẹ̀ gbé 500 million naira wálé ó wá fi dá oko pé a máa ṣe ọ̀gbìn rẹpẹtẹ a máa bọ́ gbogbo ilẹ̀ Yorùbá látòkè ògùn wọ́n dẹ̀ pa sóko Fúlàní dẹ̀ pa sóko gbogbo ogún yẹn lè bàjẹ́ gbogbo 500 million yẹn lè wọ́ mi gbogbo katapila tó gbé wálé Fúlàní gbogbo ẹ̀dín tó jóná tó wọ́n jogún ẹ̀ lóko òun dẹ̀ wá ní ibi tó produce yẹn ta ní onílárí ó ń bọ́ gbogbo wa yìí ó wá ní kí n má bọ̀ yín mú yìí náà wá ṣiṣẹ́ ọ̀gbìn iṣẹ́ táwọn bàbá wa ń ṣe náà fi ń bọ́ra wọn ni ẹ wá pa sóko lórí kílò fẹ́ǹsì ẹ̀ Fúlàní ń jẹ kókó tán ẹ wá parú èèyàn bẹ́ẹ̀ yẹn sóko mo wá fi ọ̀rọ̀ yẹn wé níṣàbí agbègbè àkàlà ká tó dúró lógun bí níṣàbí agbègbè àkàlà ilẹ̀ aka sí 6,000 years ago 6,000 years ago nìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. ẹ tó nǹkan ní nǹkan bọ́dà mi kan sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn náà àwọn lọ́lọ́ fídíò ọba Gbọ́láwọn Ọ̀kánláwọn Àkànbí Tímsìn Jagunmólú ẹlẹ́ẹ̀kẹta ọba Ṣómólú Bàrígà ọ̀rọ̀ kan sọ pọ̀ pọ̀ tí díẹ̀ tó ní nǹkan èmi kọ́ mo ní ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ ń bẹ̀ gangan òun ni wọ́n ti sọ láti bẹ̀rẹ̀ wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò wípé kì í ṣe oyè Yorùbá wípé 300 million ní Fúlàní àwọn Fúlàní tán gbé fún Ìbà Gani Adams mi ò fi allegedly sí torí kábíyèsí tó sọ nìyẹn ọba tán sọ àwọn tó dé ọdẹ mọ̀tàn dáadáa pé 300 million ni wọ́n gbé fún ní Fúlàní gbé fún Ìbà Gani Adams tó fi oyè yẹn jẹ́ wípé wọ́n fi oyè yẹn jẹ́ àbòsí lọ́ fi oyè yẹn ṣe fún Ìbà Gani Adams torí bàbá Tinubu nígbà yẹn lọ́hùn-ún pé torí wọ́n fẹ́ fi tákù bàbá Tinubu kẹ́ máa wò wípé Ìbà Gani Adams ó ti ń ṣe àbòsí ìran Yorùbá ti pẹ́ torí pé wọ́n ń ṣe ọmọ Yorùbá ọmọ tápà ni wọ́n ṣẹ̀dẹ̀ rí àwọn ará ọ̀rọ̀ yìí ó máa ta báwọn èèyàn gidi gan anyway ok ẹ jẹ́ kọ́kọ́ màá wá sọ yẹn lọ́la ṣé wàá rí mo tún wá fẹ́ sọ nǹkan kan gbangba ti dẹkùn Ṣèyí Mákindé gbangba ti dẹkùn kedere ti bẹ̀ wò Ìbà Gani Adams gbangba ti dẹkùn kedere ti bẹ̀ wò ìrònú ìkòkò ló máa pajá ìrònú ìkòkò ṣóhun ní ó pajá ọbọ ní yíyẹn ìfara ilẹ̀ máa para yín bẹ́ẹ̀ ni ọmọ àti Gani Adams
ọmọ àtìrò ní ẹ tó fẹ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ àlejò tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ nílé irọ́ ni kò possible kò pọ̀ bẹ́ẹ̀ ni jẹ́ kí n sọ fún ẹ Gani Adams quick one ni mo fẹ́ ṣe lálẹ́ yìí ó di ọ̀la kí Ọlọ́run má pa wá kó bá lókù ló ń sọ̀rọ̀ kọ́lọ́run jí wa re ọ̀la ni máa wá ráyè títí ẹ̀ kọ́lọ́run má pa wá bẹ́ẹ̀ abínibí ó yàtọ̀ sí ability bẹ́ẹ̀ ni jagunjagun ó yàtọ̀ sí jagunjagun wọ́n ti sọ wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn wọ́n ní kì í ṣe oyè Yorùbá wípé owó ni wọ́n fi Fúlàní ló gbé 300 million fún ẹ tó fi ẹ jẹ wípé 600 years ago ni wọ́n ti jẹ ní Yorùbá ti jẹ ẹ̀wọ̀n láti ní olórí jagunjagun nílẹ̀ Yorùbá gbẹ̀yìn wọ́n dárúkọ olórí oyè tí à ń jẹ nílẹ̀ Yorùbá pé 600 years ago ni kábíyèsí ẹ̀dẹ̀ ti sọ pé àwọn máa lọ sọ fún Ọọ̀ni of Ifẹ̀ pé wọ́n fi ṣe Sunday Igboho jẹ́ ṣe Sunday Igboho tiẹ̀ ń joyè náà wọ́n ń joyè but anyway káṣà fìyẹn sílẹ̀ ṣá ṣùgbọ́n ọkọ tèmi fẹ́ sọ ni wípé ibà Gani Adams Ṣèyí Mákindé alábòsí ni ẹ Ṣèyí Mákindé o wọ́n tẹ́ máa fi mọ̀ yín pé Fúlàní ni Ṣèyí Mákindé ń ṣiṣẹ́ fún o torí ẹ̀ ni ó ṣe fẹ́ fi ìbò títí ẹ̀ èmi ò gbé jáde bàbá Tinubu o but torí ẹ̀ ló fẹ́ fi ìbò títí ẹ̀ tó fẹ́ fi bà ti bàbá Tinubu jẹ́ tó náà fẹ́ jáde fún presidency irú ẹ̀ lọ sọ alábòsí Akíntọ́lá wà nìyẹn tẹ́ bá ti rí àwọn alábòsí wọ́n máa tutù yìí bí èyí tí ó lè jẹ kankan tán Ṣèyí Mákindé mi ìráyè ti tiẹ̀ kú ìpọ̀n ni mo fẹ́ ṣe lẹ́yìn àti Gani Adams Ọlọ́run máa pa wá kó má lókun ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí méjèèjì di ọ̀la kí Ọlọ́run máa pa wá kó má lókun ló sọ̀rọ̀ kí Ọlọ́run kó jí wa rí bẹ́ẹ̀ nítorí pé kò pẹ́ tí mo dé láti iṣẹ́ mo wò pé mo gbọ́dọ̀ sọ eléyìí tí kábíyèsí ìsọlé ni ó ṣe ń gbóná fẹ́lifẹ́li torí mo láì gbé borun gan kí wọ́n fún ẹ̀yin tèmi ẹ̀yin fáǹsì mi bẹ́ẹ̀ ni ẹ rí pé àbòsí ló wà láàrin yẹn báyìí ní ìsìn bí ó ṣe jí àwọn ọmọ yẹn gbé tí ó jí àwọn ọmọ gbé àwọn ọmọ kéékèèké tó dàgbà jù nínú wọn bóyá 14 years ni tí Ṣèyí Mákindé àṣìṣe Ṣèyí Mákindé allegedly mo ti ẹ̀gbọ́n fún ní ó tún fún ní 30 million sí allegedly mi ìmọ̀ yẹn o pẹ̀lú distribution vehicle mọ́tò pàtí so Ṣèyí Mákindé ní owó yẹn lọ́wọ́ ó nírú mọ́tò yẹn lọ́wọ́ kò lè gbé sílẹ̀ àbí nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ pé mo ti kọ lẹ́tà sí gọ́vnà mo ti kọ lẹ́tà sí pírẹ́sidẹ̀ntì mo ti kọ lẹ́tà sí sẹ́nítọ̀ mo ti kọ lẹ́tà sí igbá mo ti kọ lẹ́tà sí ọba mo ti kọ lẹ́tà sáwo kò sẹ́ni tó dá mi lóhùn ẹ rí pé àbòsí tí ó ti jẹ fún jẹdọ ọ̀tẹ̀ ó ti jẹ fún jẹdọ ṣe gọ́vnà Ṣèyí Mákindé pẹ̀lú Gani Adams so kò lè gbé sílẹ̀ nígbà yẹn kí wàá ní kó fẹ́ fi ṣe báyìí nísìn kí ni kó fi ṣe báyìí nísìn gbà tó gbé distribution ọ̀tẹ̀ níyì ọ̀tẹ̀ torí wípé Ọọ̀ni of Ifẹ̀ ó gbé Toyota Hilux sílẹ̀ fún wa ẹ̀yin ojú yìí máa tó gbó ẹṣẹ ẹ̀yin tèmi ó dé ọ̀la kọ́lọ̀ máa pa wá kó má lókun ló ń sọ̀rọ̀ gist wà ọ̀rọ̀ wà dáadáa níbi èdè ní fún yín ní fèkì Ọlọ́run bí mo ṣe ń dé láti ibiṣẹ́ kò pẹ́ tí mo dé láti ibiṣẹ́ mo ní kí wá sọ ọ̀rọ̀ tí kábíyèsí sọ kí n gbẹ́kẹ̀yìn tèmi kẹ́ wá gbọ́ wípé 300 million ni Fúlàní tó gbé fún ibà Gani Adams wípé kó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò wípé kó máa fi dá ilẹ̀ Yorùbá rú o wípé kó má jẹ́ kí ilẹ̀ Yorùbá tòrò o wípé ṣó mọ̀ pé ọmọ tápà ọmọ Fúlàní ni wípé tápà àti Fúlàní pẹ̀lú tápà nú pé pẹ̀lú Fúlàní pé ṣó mọ̀ pé ọmọ ìyá làwọn o wípé òun fẹ́ rán lọ sí ilẹ̀ Yorùbá yẹn ni o láti máa ní kó fi ṣe wọ́n ní ọṣẹ́ o torí pé a fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọmọ Yorùbá o so nídìí èyí traitor ni ibà Gani Adams jẹ́ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ alábòsí ni Ṣèyí Mákindé o ṣé ẹ rí wípé Ṣèyí Mákindé fúnra rẹ̀ àwọn Fúlàní ló ń ṣiṣẹ́ fún Gúnmi ilẹ̀ Yorùbá nìyẹn Akíntọ́lá of our time nìyẹn alábòsí ni Ṣèyí Mákindé ń ṣiṣẹ́ tako ìran Yorùbá ni bẹ́ẹ̀ ni bóyá àìjẹ́ Fúlàní tiẹ̀ wà nú èjè títí ẹ̀ náà ọmọ tọmọ Yorùbá ni ṣùgbọ́n ọmọ ọkọ mi máa ń hùwà bí ọmọ àlè Ṣèyí Mákindé ń ṣiṣẹ́ tako ìran Yorùbá ni kí ló dé ojú yìí máa tó gbó bẹ́ẹ̀ ni Ṣèyí Mákindé gbé second hand distribution vehicle mọ́tò pé kí mọ́tò pàtí tó gbé fún ibà Gani Adams táwọn ọmọ ọba Gani Adams torí wípé Ọọ̀ni of Ifẹ̀ gbé Toyota Hilux tó ṣàprápra 2026 model wọ́n gbé pẹ̀lú 100 million Ọọ̀ni of Ifẹ̀ gbé fún ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá kò tí pé 1 week Ṣèyí Mákindé náà wá gbé distribution vehicle kì í ṣe Hilux o Hilux ló gbé fún wa Toyota Hilux ló gbé fún wa o distribution vehicle mọ́tò pàtí torí pàtí náà lọ́mọ ọ̀lọ́ kọ́ lọ́ máa bọ̀ ògún kọ́ lọ́ máa bọ̀ ya kọ́ lọ́ máa bọ̀ gbogbo ẹ̀ ní tó mọ̀ ṣe náà nìyẹn second hand distribution vehicle second hand ó gbé fún ibà Gani Adams ohun tí mo fẹ́ fàyọ ni pé àwọn ọmọ ẹ̀ wá sọ pé
àwọn olótọrọ mọ́tò lọ́wọ́ kábíyèsí o orí yìí ti burú bí eégún tó léwèrè ní ìtìráyè ti gbogbo yín. Ohun tí mo fẹ́ fàyọ ni pé alábòsí ni Ṣèyí Mákindé, bẹ́ẹ̀ ni alábòsí ni. So Ṣèyí Mákindé lè gbé Mitsubishi vehicle fún Gani Adams báyìí ní ìsìn nígbà tí wọ́n jí àwọn ọmọ gbé ní Ọ̀yọ́ state, àwọn ọmọ oríire àwọn ọmọ skul yẹn tó jí wọn gbé ní Ọ̀yọ́ state. Ṣèyí Mákindé ò lè gbé Mitsubishi vehicle second hand Mitsubishi vehicle mọ́tò pàtì yẹn kò lè gbé sílẹ̀ fún ibà Gani Adams nígbà yẹn wọ́n fi wọ inú igbó lọ. Alábòsí ọ̀tẹ̀ máa tẹ̀yìn rìn ni Ṣèyí Mákindé àti Gani Adams. Ẹ ń bínú orí ẹ mú fìlà ìfi dédòdò ẹ ń bínú Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá ọ̀tẹ̀ máa tẹ̀yìn méjèèjì rìn ni Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ṣé rí àbòsí tá ẹ ṣe yẹn wàláì ó máa yọ yín lẹ́sẹ̀ sílẹ̀, ó máa yọ yín lẹ́sẹ̀ sílẹ̀. Ibà Gani Adams iṣẹ́ yá ọmọ aláṣẹ jẹ òwò jẹ́ ọmọ aláṣẹ là ó ti gbé Mitsubishi vehicle fún yín báyìí nísìn ẹ rí pé ó yàtọ̀ síra wọn sí Toyota Hilux 2026 model tí Ọọ̀ni of Ifẹ̀ tó gbé fún Chief Sunday Igboho. Ẹ má fàdàbàwé tolótoló ìyàtọ̀ wà níbẹ̀. The difference is clear. Mitsubishi vehicle lọ gbé fẹ̀yìn mọ́tò pàtí Toyota Hilux brand new tó ṣá prapra wọ́n tún bá wa brand ẹ̀ 2026 model lọ gbé fún àwa. Ẹ rí pé yàtọ̀ wà bẹ́ẹ̀. Iṣẹ́ tí wá dé báyìí nísìn o ẹ wá máa mú mọ́tò yẹn kí n ṣe kọ́ ní kẹ́ máa lọ fi bọ̀ sún kẹ́ máa lọ fi bọ ọjà báyìí nísìn o ẹyẹ wá fi gbé wọnú igbó lọ báyìí nísìn torí ọ̀tẹ̀ ti tẹ̀yìn méjèèjì ọ̀tẹ̀ ti tẹ̀yìn rìn láàrin ọmọ Yorùbá. So èyí tẹ̀ mọ̀ mo ní kí wá já yín sí o ẹ ṣé mo dúpẹ́ thank you so much oníyan ẹ ṣé ọlọ́kà ẹ ṣé èyí tẹ bá mi jẹ́ ẹ ṣe òpá ìbínú ó dé ọ̀la kọ́lọ́ má pa bí mo ṣe sọ kó máa nókun ló sọ̀rọ̀ ẹ gúlù mọ́ ni Ajé Olókun lórí YouTube, Ajé Olókun TV lórí YouTube, Ajé Olókun News lórí Facebook, Ajé Olókun lórí TikTok ẹ gúlù mọ́ ní agbára Ọlọ́run lọ́la inshallah bìkúdá tóbi la gist wà ọ̀rọ̀ wà ó tọ́ dẹ̀ ní mi ní fún yín ní fake ṣe ti gbọ́ ẹ ṣé ẹ̀yin tèmi I love you thank you so much. ẹ fi sọ́kàn o traitor ní Gani Adams o ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn ó yẹ Fúlàní ni o kì í ṣe ó yẹ Yorùbá ó fi owó rà ní àbòsí ló fi gbé e fún so kì í ṣe ohun ààrẹ títí wa ṣe ti gbọ́ kì í ṣe ààrẹ títí wa àìṣe máa ń yan oyè ọmọ Yorùbá gangan ni wọ́n ní 600 years ago ni wọ́n ti yan àìṣe máa ń yan ni tó jẹ́ pé ó máa bá wa flush gbogbo àwọn Fúlàní tó ń pa wá ní ilẹ̀ Yorùbá ẹ ṣé mo dúpẹ́ I love you thank you bye. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.